gentlemen, panel of justice, co-debater, and fellow people. My name is Sidi to the interfere. Me, I want to interfere the man to like by me to what I be a month, to what I be conductor. The man clock on. I'm all coming now. Hey, more calling money. Okay. All coming in. I get to know you so. Look, I almost have a cool. I must also be a daddy. I'm a comer. Daddy, I'm a dog in shed. Daddy, I'm the one shake. Baga. Bogo. What's your name? What calling mobile? All coming on. You are solo. No, you bo. Hey. Me, I want to add the sick question. My baby, question if I love you, say Satan. Look there, I never look good. Need on. No, my baby, be interfering. I saw Mungbo. The man, say, man, yeah, Kill so. Say, man, yeah, you sit. The man, they sit. Yagbe, Yagbe, la bon Yagbe. You are the young man coon. I could be bo. I am more and Yemen coon be smoking Yagbe sha. The man, no, they sit. The man, king Yagbe. The man, say, man, tough. Monto, you never touch it. To Dalaya, I am a to. It all da. You change continue going to my to dan. It all da mean to. The man, no, they tough. The man, said, darling, but the one keke. Ṣé ń bè question ni àbẹ́ mọ̀ ẹ ti ń lọ fà o. Mo kàn ń béèrè question lọ́wọ́ yín náà. Ẹ ti ń lọ fà o. Ẹ ti ń lọ fà o. Mo jalè. The man no dey jalè. The man. Ṣé tẹ́ bá fọṣọ ẹ mọ́ ń ka? Ẹ jọ kí ló kọ yín náà kí ló kọ yín gan fúnra yín. My name is Sidi to the interfere. Sidi to the interfere. Ẹ máa interfere o. Ẹ ń kọjá yín o. Máa ń ka. The man. Ṣé tẹ́ bá sùn ẹ mọ́ ti window? No, mi ti window ń fẹ́ kó lè wà. Máa fẹ́ kó lè wọlé mi ti. Máa ṣílẹ̀. Máa ṣí gbogbo lẹ̀kùn mi gan lẹ̀ mi ti window. The man no dey ti window. The woman the man. Ṣé kúrò abẹ́ ga? Ṣáà ń fẹ́ bàjẹ́ ni. Ṣọlọ ìbùkún ni. Ṣé nǹkan tẹ̀lé waste time ni gbogbo eléyìí ni? Èwo ni mò ń yàgbẹ́ mò ń tọ̀? Èwo ni àjẹ́ ń ṣe èrè ni? Kí ló kan màálù pẹ̀lú ọ̀nà òdà? Ẹ̀jọ̀ kí ló kàn yín pẹ̀lú ògbóló ìbùkún tẹ̀ ń béèrè? Ṣé báyìí interview láwọn ẹgbẹ́ ẹ̀jẹ̀ interview yìí? Kí má bínú bá wò. Ẹ ti ṣe tán. Okay, ọkàn. Okay, ẹ̀kan ó yá mú gbọ́. Kí lẹ́yìn kan tó kù? The man. Ṣé màtá ni yín ni? Ṣé ẹ lè kọ́pù? Ẹ lè kọ́pù ní ṣẹ́yà. Ẹ lè kọ́pù ní. Ẹ bá mú fóònù mi. Ẹ wá jàgbá ó dàgbò lórí. Ẹ wá jàgbá lọ́wọ́ mi. Ẹ bá mú fóònù mi ṣe. Ẹ wá jàgbá sẹ́ ẹ lè wá gbà ní. Báyọ̀ ti jà ẹ wá gbà. Ẹ wá gbà. Wàá gba fóònù àbí kò fẹ́ dà fún wa gbà. Owó ìsáyìí mi ẹ̀ ń gbọ́ fún mi lóko fẹ́ dà fún ẹ ṣá. Èyí lè máa jà mí wá gbà. Wọ́n lọ gbà lọ́ba dín náà nígbà gbọ́dọ̀ burúkú ni. Ó lè mú ọ̀dẹ̀.